ẹgbẹ́ APC ti di ọjà ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Wítíwítí làwọn ọmọ ẹgbẹ́ alátakò ń rọ́ wá síbẹ̀ báyìí. Ògúnbíyì, ọ̀kan lára àwọn tó ń gbèrò láti díje fúnpò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun lọ́dún 2026 lábẹ́ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, Dókítà Akin Ògúnbíyì ti sọ pé àfojúsùn ìtẹ̀síwájú tí ẹgbẹ́ náà ní ló fà á tí ogunlọ́gọ̀ àwọn ọmọ ẹgbẹ́ alátakò fi ń ya wọ inú rẹ̀ wìtìwìtì báyìí. Nígbà tó ń fi èròǹgbà rẹ̀ hàn nílé ẹgbẹ́ APC ní ìlú Òṣogbo lọ́jọ́ Thursday, ọjọ́ 10 oṣù keje ọdún yìí, ní Ògúnbíyì sọ pé iṣẹ́ takuntakun tí ààrẹ Bọ́lá Tinubu ń ṣe lórílẹ̀‐èdè yìí ló fà á tí àwọn èèyàn fi fẹ́ràn ẹgbẹ́ náà. Lórí ààrẹ sọ pé gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Sẹ́nitọ́ Adémọ́lá Adélékè fẹ́ darapọ̀ mọ́ ẹgbẹ́ APC. Ògúnbíyì sọ pé ó káàbọ̀ sínú ẹgbẹ́ kan ṣoṣo tó fún àwọn aráàlú ní ìrètí. Ní ti ìdìbò ọdún 2026, ọkùnrin akọ́ṣẹ́mọṣẹ́ nínú ètò adójútòfò ọ̀hún ṣàlàyé pé àfojúsùn kan tí gbogbo àwọn olùdíje ní báyìí ni láti gbàjọba lọ́wọ́ ẹgbẹ́ PDP. Ó ké sí àwọn ọmọ ẹgbẹ́ láti wà ní ìṣọ̀kan nítorí ẹgbẹ́ náà ti di ayọ̀ fún gbogbo àwọn aráàlú báyìí, kí wọ́n sì ṣiṣẹ́ papọ̀ fún ìdápadà ìṣèjọba ẹgbẹ́ APC ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Mo rọ̀ wá, gbogbo àwọn tó ti jáde ṣáájú mi, gbogbo wa ọ̀kan ni wá o. Kí ni mo ti pè é? Ọ̀kan ni wá. Kí ni mo ti pè é? Ọ̀kan ni wá. Ohun kan náà ni gbogbo wa fòun kan sí. Ní pé àwọn arídókà yìí wọ́n gbọ́dọ̀ ṣe kí ni àkọ́wọ̀ tí wọ́n lọ. Ẹ tí ẹ bá ń jẹ́gbẹ́ bá mú nínú gbogbo wa, ó dàbí àmọ́kànlá nísìnyí, ó sì jẹ́ pé akọ́gbọ̀n ẹnìkan náà lẹ́gbẹ́ máa mú. Mo fẹ́ rọ gbogbo wa, ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀. Gẹ́gẹ́ bá a ṣe jáde, ẹ̀yin olólùfẹ́ mi, bẹ́ẹ̀ ti túyà àjà yìí, tẹ jáde tẹ tẹ̀lé ni wọ́n síbí léde. Bẹ́ẹ̀ ni mo fẹ́ kẹ́ fi tọkàntọkàn kẹ́ fi ṣe ẹgbẹ́ o. Ẹ dákun, kò sí tó jẹ wá lógún ju pé kíkíni káwọn àwọn oníjà báyìí, àwọn oníṣẹ́ mọ̀ṣẹ́ yìí, àtẹ̀kẹ́lẹ́ àti ọ̀rọ̀ ní agbára Ọlọ́run. Mo tún wí ní agbára Ọlọ́run lẹ́ẹ̀kan sí i, mo wí pé ní agbára Ọlọ́run Olódùmarè, ẹgbẹ́ wa, ẹgbẹ́ Progressive, ẹgbẹ́ onílọsíwájú, ẹgbẹ́ Bọ́lá Ahmed Tinubu, ẹgbẹ́ báwọn iṣẹ́ ìkórè ga oní òṣèré olúborí o. Ẹjọ́ bá kì í ní ìwé ìdìbò ẹ̀rọ rẹ́gísà. Gbogbo ọjọ́ bá ti kọjá 18 years ẹ̀rọ rẹ́gísà mọ́ ní Ọlọ́run gbà fún wa o. A lè jó, a lè yọ̀, ẹ wá wọ̀. So a lè jó, a lè yọ̀ lẹ́nìí, ṣùgbọ́n ẹ wá wọ́n kí ẹ wá ṣe máa kó tó lálága ìjọba. I'm saying, ladies and gentlemen, I appreciate the leadership of our fathers.